Lúùkù orí kìíní. Níwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé láti tò ìhìn wọn níjọ lẹ́sẹẹsẹ, èyí tí ó ti gbilẹ̀ ṣinṣin láàrin wa, àní gẹ́gẹ́ bí àwọn tí ó ṣe ojú wọn láti ìbẹ̀rẹ̀ tí wọ́n sì já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà ti fi lé wa lọ́wọ́. Ó sì yẹ fún mi pẹ̀lú láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ bí mo ti wádìí ohun gbogbo kínníkínní sí i láti ìpilẹ̀ṣẹ̀. Tèófílù ọlọ́lá jùlọ, kí ìwọ kí ó lè mọ òtítọ́ ohun wọn nì tí a ti kọ. Nígbà ọjọ́ Hẹ́rọ́dù ọba Jùdíà, àlùfáà kan wà ní ipa ti Abia, orúkọ rẹ̀ a máa jẹ́ Sakaraya, aya rẹ̀ sì ṣe ọ̀kan nínú àwọn ọmọbìnrin Árónì, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Èlísábẹ́tì. Àwọn méjèèjì sì ṣe olódodo níwájú Ọlọ́run, wọ́n rìn ní gbogbo òfin òun ìlànà Olúwa ní àìlẹ́gàn, ṣùgbọ́n wọn kò ní ọmọ, nítorí tí Èlísábẹ́tì yàgàn. Àwọn méjèèjì sì di arúgbó. Ó sì ṣe nígbà tí ó ń ṣe iṣẹ́ àlùfáà níwájú Ọlọ́run ní ipa iṣẹ́ tirẹ̀, bí ìṣe àwọn àlùfáà, ipa tirẹ̀ ní láti máa fi tùràrí jóná nígbà tí ó bá wọ inú tẹ́ḿpìlì Olúwa lọ. Gbogbo ìjọ àwọn ènìyàn sì ń gbàdúrà lóde ní àkókò sísun tùràrí. Áńgẹ́lì Olúwa kan sì fi ara hàn, ó dúró ní apá ọ̀tún pẹpẹ tùràrí. Nígbà tí Sekaraya sì rí, orí rẹ̀ wúlé, ẹ̀rù sì bà á. Ṣùgbọ́n áńgẹ́lì náà wí fún un pé, má bẹ̀rù, Sakaraya, nítorí àdúrà rẹ gbà. Èlísábẹ́tì aya rẹ yóò sì bí ọmọkùnrin kan fún ọ. Ìwọ yóò sì sọ orúkọ rẹ̀ ní Jòhánù. Ìwọ yóò sì ní ayọ̀ àti inú dídùn. Ènìyàn púpọ̀ yóò sì yọ̀ sí ìbí rẹ̀, nítorí òun yóò pọ̀ níwájú Olúwa. Kì yóò sì mu ọtí wáìnì, bẹ́ẹ̀ ni kì yóò sì mu ọtí líle. Yóò sì kún fún ẹ̀mí mímọ́, àní láti inú ìyá rẹ̀ wá. Òun yóò sì pa púpọ̀ dà nínú àwọn ọmọ Ísírẹ́lì sí Olúwa Ọlọ́run wọn. Ẹ̀mí àti agbára Èlíjà ni òun yóò sì fi ṣáájú rẹ̀ lọ, láti pa ọkàn àwọn baba dà sí ti àwọn ọmọ, àti ti àwọn aláìgbọ́ràn sí ọgbọ́n àwọn olóòótọ́, kí ó lè pèsè ènìyàn tí a múra sílẹ̀ de Olúwa. Sekaraya sì wí fún áńgẹ́lì náà pé, àmì wo ni èmi yóò fi mọ èyí? Èmi ṣáà di àgbà, àti Èlísábẹ́tì aya mi sì di arúgbó. Áńgẹ́lì náà sì dáhùn, ó wí fún un pé, èmi ni Gabrieli tí máa dúró níwájú Ọlọ́run. Èmi ni a rán wá láti sọ fún ọ, àti láti mú ìhìn ayọ̀ wọ̀nyí fún ọ wá. Sì kíyèsí, ìwọ yóò ya di, ìwọ kì yóò sì lè fọhùn, títí ọjọ́ náà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ, nítorí ìwọ kò gba ọ̀rọ̀ mi gbọ́ tí yóò ṣẹ ní àkókò wọn. Àwọn ènìyàn sì dúró de Sakaraya, ẹnu sì yà wọ́n nítorí tí ó pẹ́ nínú tẹ́ḿpìlì. Nígbà tí ó sì jáde, kò lè fọhùn sí wọn. Wọ́n sì wòye pé ó rí ìran nínú tẹ́ḿpìlì, nítorí tí ó ń ṣe àpẹẹrẹ sí wọn. Ó sì ya odi. Ó sì ṣe nígbà tí ọjọ́ iṣẹ́ ìsìn rẹ̀ pé, ó lọ sí ilé rẹ̀. Lẹ́yìn ọjọ́ wọn ni Èlísábẹ́tì aya rẹ̀ lóyún. Ó sì fi ara rẹ̀ pamọ́ ní oṣù 5. Ó ní, báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tí ó ṣíjú wò mí láti mú ẹ̀gàn mi kúrò lọ́dọ̀ aráyé. Ní oṣù 6, a sì rán áńgẹ́lì Gabrieli láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù ti ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a sì máa jẹ́ Màríà. Áńgẹ́lì náà sì tọ̀ wá, ó ní, àlàáfíà ìwọ ẹni tí a kọjú sí ṣe ní oore, Olúwa pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà. Ó sì rò nínú ara rẹ̀ pé, irú kíkí ni èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Sáàsì kíyèsí, ìwọ yóò lóyún nínú rẹ, ìwọ yóò sì bí ọmọkùnrin kan, ìwọ yóò sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun yóò pọ̀, ọmọ ọ̀gá ògo jùlọ ni a ó sì máa pè é.
Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tíì mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà ohun mímọ́ tí a ó ti inú rẹ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Sì kíyèsí, Èlísábẹ́tì ìbátan rẹ, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀, èyí sì ni oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Màríà sì wí pé, wo ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Ní ijọ́ wọn ni Màríà sì dìde, ó lọ kánkán sí ilẹ̀ òkè, sí ìlú kan ní Júdà. Ó sì wọ ilé Sekaraya lọ, ó sì kí Èlísábẹ́tì. Ó sì ṣe, nígbà tí Èlísábẹ́tì gbọ́ kíkí Màríà, ọlẹ̀ sọ nínú rẹ̀. Èlísábẹ́tì sì kún fún ẹ̀mí mímọ́, ó sì ké ní ohùn rárá, ó sì wí pé, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni fún ọmọ inú rẹ. Níbo sì ni èyí ti wá bá mi, tí ìyá Olúwa mi ìbá fi tọ̀ mí wá? Sá wò, bí ohùn kíkí rẹ ti bọ́ sí mi létí, ọlẹ̀ sọ nínú mi fún ayọ̀. Alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́, nítorí nǹkan wọ̀nyí tí a ti sọ fún un láti ọ̀dọ̀ Olúwa wá yóò ṣẹ. Màríà sì dáhùn, ó ní, ọkàn mi yin Olúwa lógo, ẹ̀mí mi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi, nítorí tí ó ṣíjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀. Sá wò, láti ìsinsìnyí lọ, gbogbo ìran ènìyàn ni yóò máa pè mí ní alábùkún fún, nítorí ẹni tí ó ní agbára ti ṣe ohun tí ó tóbi fún mi, mímọ́ sì ni orúkọ rẹ̀. Àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìrandíran. Ó ti fi agbára hàn ní apá rẹ̀, ó ti tú àwọn onírera ká ní ìrònú ọkàn wọn. Ó ti mú àwọn alágbára kúrò lórí ìtẹ́ wọn, ó sì gbé àwọn tálákà lékè. Ó ti fi ohun tí ó dára kún àwọn tí ebi ń pa, ó sì rán àwọn ọlọ́rọ̀ padà lọ́wọ́ òfo. Ó ti ran Ísírẹ́lì ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ́wọ́ ní ìrántí àánú rẹ̀, bí ó ti sọ fún àwọn bàbá wa, fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ láéláé. Màríà sì bá a jókòó níwọ̀n oṣù mẹ́ta, ó sì padà lọ sí ilé rẹ̀. Ọjọ́ Èlísábẹ́tì pé wàyí tí yóò bí, ó sì bí ọmọkùnrin kan. Àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un, wọ́n sì bá a yọ̀. Ó sì ṣe, ní ọjọ́ kẹjọ wọ́n wá láti kọ ọmọ náà nílà, wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Sekaraya gẹ́gẹ́ bí orúkọ bàbá rẹ̀. Ìyá rẹ̀ sì dáhùn, ó ní, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe Jòhánù ni a ó pè é. Wọ́n sì wí fún un pé, kò sí ọ̀kan nínú àwọn ará rẹ tí à ń pè ní orúkọ yìí. Wọ́n sì ṣe àpẹẹrẹ sí bàbá rẹ̀ bí ó ti ń fẹ́ kí a pè é. Ó sì béèrè wàhálà, ó kọ wípé Jòhánù ni orúkọ rẹ̀. Ẹnu sì ya gbogbo wọn, ẹnu rẹ̀ sì ṣí lọ́gán, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì sọ̀rọ̀, ó sì yin Ọlọ́run. Ẹ̀rù sì bà gbogbo àwọn tí ń bẹ ní agbègbè wọn. A sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí ká gbogbo ilẹ̀ òkè Jùdíà. Gbogbo àwọn tí ó gbọ́ sì tò ó sínú ọkàn wọn. Wọ́n wí pé, irú ọmọ kí ni èyí yóò jẹ́? Ọwọ́ Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Sakaraya bàbá rẹ̀ sì kún fún ẹ̀mí mímọ́, ó sì sọ tẹ́lẹ̀, ó ní, olùbùkún ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nítorí tí ó ti bojú wò tí ó sì ti dá àwọn ènìyàn rẹ̀ nídè. Ó sì ti gbé ìwo ìgbàlà sókè fún wa ní ilé Dáfídì ọmọ ọ̀dọ̀ rẹ̀, bí ó ti wí ní ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀, pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa àti lọ́wọ́ gbogbo àwọn tí ó kórìíra wa, láti ṣe àánú tí ó ti lérí fún àwọn bàbá wa, àti láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́, ara tí ó ti bú fún Ábúráhámù bàbá wa, pé òun yóò fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, kí àwa kí ó lè máa sìn ín láì fòyà
ní mímọ́ ìwà àti ní òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo. Àti ìwọ ọmọ, wòlíì ọ̀gá ògo ni a ó máa pè ọ́, nítorí ìwọ ni yóò ṣáájú Olúwa láti tún ọ̀nà rẹ̀ ṣe, láti fi ìmọ́lẹ̀ ìgbàlà fún àwọn ènìyàn rẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wọn, nítorí ìyọ́nú Ọlọ́run wa, nípa èyí tí ìlà oòrùn láti òkè wá bójú wò wá, láti fi ìmọ́lẹ̀ fún àwọn tí ó jókòó ní òkùnkùn àti ní òjìji ikú, àti láti fi ẹsẹ̀ wa lé ọ̀nà àlàáfíà. Ọmọ náà sì dàgbà, ó sì le ní ọkàn, ó sì wà ní ijù títí ó fi di ọjọ́ ìfihàn rẹ̀ fún Ísírẹ́lì.